Njẹ ti ṣe album? Rara mi ti ṣe album. Ẹ ti ṣe album. Rara. Nkan to mu mi wa si Imọle TV na niyan. Pe ki e ran mi lọwọ. Eyin baba mi, eyin iya mi, ki e ran mi lọwọ ki e de gbe mi jade. Oro le ti gbọ yi gbogbo e te n wo wa lori Imọle TV. Arabinrin ta gba lalejo yi oni borojo. Bọna nbe ni to de je pe borojo won. E ba n ku borojo ko. Ore afẹ gbọ adun ni leti wa. Mba na. Unale oluwa lara mi ya mo ti mona igbala. Kabisi. Ore afẹ egbọ adun ni leti ni. Aba na. Unale oluwa kara eyin ko ya ke le mona igbala. Mo ṣe haleluya o. Ma yin Jesu o. Abalanu eni ogo yo we ju afoju o ma. Omi haleluya o. Ma si Jesu yi. Abalanu eni ogo yo we ju afoju o ma. Mba ni ja won oku dide. Uma ro le serin ibuku omo idadi eyi po o. O wa de te mare kete. O wa de te mare kete. E ma yo. Eyin o sagba Jesu won. Kabisi. E ma yo. Igbala nbe lodo wa. Ben. Ka ma yo. Awon yo sagba Jesu won. Ni ke me yo. Igbala nbe lodo yin. Onu Yesu rego ke sonu ori. Ada Yesu rego ke se Jesu ri. Sakeru yara ki tete so kale wa. Ori igi lo wa nigba yen litoto. Igbala wole lo ni daju daju. Beni, beni. Nigba ti Sakeru lo gori igi to fe wo Jesu. Jesu ni so kale wa Sakeru. Leni ni igbala wole e. Iyen ni pe borojo te nko yi awon orin yen ninu Bible le ti ma yo. Beni. Inu Bibeli ni mo ti yo. Ki lo de te mu ninu ara to le ni Bibeli ti ma yo. Bibeli je nkan pataki. Nkan to mu to fi je pe inu Bibeli ni mo ti yo lati fi ma yan Olorun mi logo. Lati ma yo Olorun logo. Se ni band. Be ni mo ni band. Ki loruko band. Senwele Jesu. Ilu wo le nbe? Ipo be ni mo gbe bayi. Ipo be le wa. Be. E ti loko ni. Mo ti loko. Ile oko le wa. Be. Iru kawo ni oko yin ko sinu nkan te nse. Inu edun si. Inu won dun si. Be. Ona wa pelu Ben. Te jo nse. Ben. Ki loruko oko yin? Oruko re na ni Fime kan bi. E ti ki oko yin be se ma nki won. E ki won loju mi lojo kan ori mi wo. E ki oko yin ki e se ma sa won yin sa won. Oko mi. Eh. Olowo eri mi. Eh.